dèdè sáré láyé mi Samson bàbá mi bá ti jíire mi bá bùsébùsé ẹ bá mi gbé bóyá orí rẹ̀ á wò ẹ bá mi gbé bóyá orí rẹ̀ á dìde ṣàbẹ̀ o Sámúsùndé ní bàbá mi ṣé ń bẹ nílé ní àgbòrò dé ilé ló bá wò dé ní ìkùdé ló bá wò dẹ̀dẹ̀ ọmọ àgàràwò yàrá ló bá wà wọ̀ kankan lé mo pé kó wá kú láyé bẹ́ẹ̀ ni mo pé kó wá rùn láyé mi mo fẹ́ rán létí pé òní lọ́jọ́ tá bí ó sáyé o ọjọ́ àbí ni ó sì gbàgbé láyé mi ọjọ́ tó yẹ ká máa rántí ká máa dúpẹ́ fọlọ́wọ́n ọba tìyá tó bí wà ní ogún ọdún okú yẹ dún àṣeyí sábọ́dún ọdún ayọ̀ ló sì mọ̀ sí ẹrù jẹjẹ gbogbo láàlú ó láti ń kọ́ sí wọn bẹ̀ lálàáfíà ra ákí ọkùnkùn ọdún o tẹ́tí inú bẹ̀lẹ̀ jẹ́ kókó Oriki bàbá tó bí ọlọ́mọ ṣàbẹ̀ o ọmọ àgàràwò lóyìnbó ní bàbá rẹ̀ mẹ́bí Ìjẹ̀bú ní ilé bàbá tó bí ọlọ́mọ ọmọ adúrúmọ́sù pẹ̀lú ìyẹ́jẹ́ ní ọmọ onígbó mádìmádé onígbó máyàmáyà ní àjòjì tó bá ọgbó orò wá sí jẹni ẹbọra àjòjì tó ọgbóró adì tẹmọ́lẹ̀ àgàràwò lóyìnbó ní ilé bàbá tó bí ọlọ́mọ gangan ìwọ lọmọ jábọ̀ bèdè palẹ̀ rẹ̀ ó bàtà ọmọ rẹ̀ nù kọ̀rọ̀ bí ọbẹ̀ ni ọ̀rí Samson mẹ́bí wọ lọmọ kùkù tẹ́ òsèmí láyé mi ẹni bá mi kùkù tẹ́ nílé bàbá tó bí ọlọ́mọ mú bórí ara rẹ̀ lómi láyé ìwọ lọmọ olúfowó rẹ̀ ṣe tiẹ̀ jẹ́ ọmọ adúrúmọ́sù pẹ̀lú ìyẹ́jẹ́ ni ìwọ lọmọ ń ṣe ni ọ̀yọ̀yọ̀ dákun mẹ́yọ̀ mọ́ ohun tí ń ṣe ni onígbà ni Samson àgàràwò ẹrù jẹjẹ tí ń bẹ ló láǹdì pátápátá àṣeyí sábọ́dún ọdún ayọ̀ ló sì mọ̀ sí aṣọ́dúnmọ́dún mẹ́kọ́ làwọn aṣọ́dúnmọ́dún aṣọ òmòrò làwọn aṣọ òmòrò wọ́n lọ́dún ní dùn kàmọ́rò mùbí lórí àtẹ ó ti dandan kó pẹ́ láyé o bàbá ọláìdé bàbá ọlá ti débẹ̀ ni àwọn ọmọ olóríire tó bí onítọ́jú rẹ̀ rọrùn alákejì ọlá rẹ̀ tó dé àtèyí tó dé ìlú oníkúrò láyéláyé onífojúsunkún ọmọ onífojúsunkún àyà àwọn ẹbí rẹ̀ onífojúsunkún rẹ̀ lágbára Ọlọ́run ọ̀sgà ń kọ́ akíìmù àkókò akíìmù bàbá mi ọmọ àgàràwò ló gbé mi lórí ààbò tó ní wá kórì kẹgbọ́n ó ní ó pẹ́ láyé o ó lẹ́ni iwájú ní onídèrò ẹ̀yìn láéláé ó lò ní tètè kú ogun tí ó jọ̀la lójú rẹ̀ ni ṣàbẹ̀wò
òní lọ́jọ́ bí rẹ̀ bá ní ojo kó jókòó mọ́yọ̀ ní tirẹ̀ happy birthday to you.